Sweetie. Sweetie. Gàrí ìlú yìí dọ̀. Lórí gàrí Ìjẹ̀bú, lẹ́mọ̀ wọ́n nínú gbogbo gàrí tí mo ti mọ láyé. Sáàrà máa farabalẹ̀ mú. Kò sí gàrí tó da tó gàrí Ìjẹ̀bú. Ṣé máa farabalẹ̀ máa farabalẹ̀. Àwọn àbàràpá gan gàrí wa ń kó pàdé òní rọ. Àwọn bàrà pàápàá. Tágì. Bó ni? Ọ̀pọ̀ bàjẹ́ bàjẹ́. Ayé mi tèmi bá mi. Wetin God of that? The time wey you say you don marry now, you don dey shapa like this. You other means come and the thing no good. You no good. Why you go dey dig garri now? Why you dey dig garri? Kí má mọ gàrí. Ọmọ Ìjẹ̀bú níyàwó mi. O rí pé mo ń pọn lẹ́yìn ni. Tí ṣé mọ gàrí báyìí inú ẹ̀ dọ̀ ni? Àbí Sweetie? Sweetie ni. Ọ̀pọ̀ bàjẹ́ bàjẹ́. That no even concern you at all. I just wan call you whether you go for birthday. Ṣé you go for birthday? Ta ni ṣe báyìí? Na that be the one you do that. Ọlámídé Bàdó. Davido. Mo sọ fún yẹ pé kó jẹ́ kó lọ sí Nàìjíríà fún school. Nafisatu ọmọ Ṣaléwá. Ọmọ Nẹ̀fí. Ọmọ Ìjẹ̀bú ọmọ ìlú yìí náà ni. Níjẹ̀bú kíní tí Big Mummy sọ pé ó tọjọ́ òbí o pé káwa náà ká múra ká sì lọ bẹ̀ o. Ṣé nǹkan tó ń sọ látara ni? Ohun tí ń wí ni ìyàwó Ọlámídé Ọlátúnbọ̀sún. Ìyẹn dáadáa ni wọ́n. Ó mọ̀ pé kí n lóde ọ̀rẹ́ yìí dáadáa. Abeg ṣé na go go àbí na no go? Náà no my way. Káàkiri máa ní sùúrù náà. Tí ẹ máa ṣe sùúrù díẹ̀ ó sì máa kagídí borí bíi fáànù Ìgbò. Sweetie, ọmọ tó ṣẹlẹ̀ nísìnyí. Sọ̀rọ̀ ètò tóbi nínú báàgì ẹ̀ iná ọ̀rọ̀ lọ mú. Tàbá ti débẹ̀ torí ibi tí wọ́n ti ń dáná ibẹ̀ ní kò bá wọn wà. Apá ibi tó bá gbé àwọn tòmátò ní iná ọ̀rá. Jesus is Lord. Tí màgí wọn bá ṣẹ́kù. Ọmọ oyè ọ̀rẹ́run tójú bá yẹjú kó wọn máa yẹ. Ìyẹn dáadáa ni Nafisatu ọmọ Ṣaléwá ayé Ọlámídé lágbá Ọlọ́run àṣeyí ṣàmọ́dún yọ pẹ́ láyé ẹ̀mí ẹ̀ ogun ọjọ́ òní rí bí kò ní fojú sunkún ọmọ kò ní fojú sunkún ọkọ kò ní fojú sunkún ẹnìkan ní gbogbo wọn pátápátá ni wọ́n pẹ́ láyé gbọ́dún ọdún kan ní. Pé wọ́n wá pò wọ́n ká máa lọ báyìí àbí kí ni nǹkan tó rò. Then I go see them Musa. They gbé gàrí lẹ̀. So because say you wan go birthday now. Now you tell your wife say make you carry the biggest bag where na go dey carry use am carry their honours. Na God go punish you. Eléyìí burúkú ọwọ́ rẹ̀. Na God go punish you. Dàbí àwọn àdúgbò gidi. Ayé mi tèmi bá mi. Nítorí pé mo ní kí ìyàwó mi gbé báàgì lọ́wọ́ ṣé wọ́n mọ tálùbọ́sà wá sí. Any gather must go carry quick to bed. It's always. Mo sọ fún yẹ pé kó jẹ́ kó lọ sí Nàìjíríà. Lọ́jọ́ bí mi bá bàbá mo dúpẹ́. Èmi lọ́jọ́ bí mi bá bàbá mo dúpẹ́. Mo ṣe pàtí o, mo pèrò jọ o.